Assalamualaikum warahmatullahi wabarakatuh. A'udzu billahi minasy syaithanir rajim. Bismillahirrahmanirrahim. Allahumma shalli ala sayyidina Muhammad. Salatan tunjina biha min jami'il ahwal wal afat wa taqdi lana biha jami'al ajat wa tutahhiruna biha min jami'is sayyi'at wa tarfa'una biha 'indaka 'alad darajat. وتبلغنا بها أقصى الغايات من جميل الخيرات في الحياة وبعد الممات يا عزيز يا غفار يا رب العالمين أدوك على دولهم أي النبي محمد صلى الله عليه وسلم وكذا دافلون ليقبل بي الله سواني مسلمي أتون أدوك على دولهم تسوى ديوني يوم الجمعة يا مزاج يوم فرايدي لو الله كما سوالا النبي محمد Obo jo jiki iho juma leni, obo jo jiki khutba leni, kalon ko wala be, kalon masa sanu kalu kuwa, pakwa julo rili leta wa yuli lewa Nigeria, kalon pata masa ba sironu sibe, sironu fakuni ko sa sironu fubeni, kalon masa jo dafun kalu kuwa, laho la wala kota illa billa, awa ki kalon, leri kwe o gao le tolon masi feda, onlo se fun kalu kuwa, si osore tutu kilo rena, onlo lo kwe mbati jito bara le musulimbai. O dupe ko alhamdulillah rabbil alamin o ko la da falon be awon agbara wa ti ajabra ka mi la won ti lo lilu wa ninu lorin olon musa ba ken ba gen ba ya fi won be lati da fa gba se o alimi alekun ki ati ge olon olon ba se fun won baba mufti kamaluddin baba wa agbara gbaji baba se adam olon musa ba ken ba gen ba ya fi won wala ti won to ku loki pe tajal barka won be lati baba lo la wa ba lu lorin se wallahu ya sabaka minan nas La takhaf daraka wala tasha wala awla wala quwwata illa billah. Baba baloni no masaba afiyan la ya bale. Olorun masaba afiyan lokan bale. Olorun ma tuluma wa leri. Mo ti so won di oba bo mi lai lai. Alekun dada, idagbazoke dada. Tolorun tin sisi lo ni lasiko won yi. Olorun masa jo ma lo be. Olorun ko a jo pe be. Olorun ma fa lo do Olorun ko wala ti won na. Alifa baba gba ni masin gba. Olorun masa jari mo pe. Baba mudir markas Olorun jari mo masa jari mo pe. Alifa baba gba lagbaji. Olorun masa jari mo pe o. Olorun ma fi gaga semi won aba khalifa ni wa la taragwa alekun daraja alekun makom alekun idaya alekun inaya olorun sa ba se fun wa si olorun afa lodo olorun aba mu ti gbogbo tin je ilu lo ni lapapo olorun sa jari mo pe olorun afa lodo olorun afi ti won afi ki gbogbo jama lapapo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh awon jama to wa gbe to ikale ko mo njam fa mu jama muslimi jama yo jama jo bayi olorun mo sa gbadura won olorun sa gbe won soke ju bayi lo ibi tan ti de olorun mo jajabo nbe biju o ti den dada o sa gbe won gaju be lo wa won eleto wa awon te gbe won ma wo wa ti gugu gba bayi o mo sa gbadọ ti na olorun afa lodo olorun now ge ba ti ma pe gugu jọ mejo mejo bayi a ma mu topic kankan won la ma treat fun ra wa ti o ma janfani fun wa inshallah karim loni ni o wa je ki a lo bi pe eto o ni o ye ki omo ko se fun obi e Eto to e ko mo se fun obi re lokunrin Ateto e ki omo se fun obi re lobirin tin se baba ti ya to bun kaluku asaye Eto un na lo e ki omo okunrin o se fo bi e pe na lo e ko mo obirin o se fo bi e Olorun oyo ni kankan le ninu gbogbo awon kan to lo nka atana ba Muhammad nka ninu eto ta gbo lo mo fo bi wa Haya to lo bi soro bawo la se mo tojo bi wa ko na alquran Ameti ya fe lu nbe Oun na ni ti nbe ninu suratul Isra'i. Oun la fe lo loni. Aya 22 si 23 si 24 ni sale. Ibi to Olorun ti so bayi bismillahirrahmanirrahim. Olorun ni wa qad rabbuka alla ta'budu illa iyya. Olorun wa bil walidayni ihsanan. Imma yablughanna indakal kibara aduma aw kilahuma fala taqul lahuma uffin wala tan'anhuma wa qul lahuma qawlan karima. Sallallahu alaihi wasallam. Olorun wa qala rabbuka alla ta'budu illa iyya. Won Olorun lohun dajo. Un gbogbo me eniyan laye patapata lohun dajo ileleri. Ko se nti o soro eyan ileleri fun. Kini dajo na pe Allah ta'budu illa iyya. Eyan kan gboro sin kankan mi to ya to Olorun oba. Olorun nikan la sin. Eyan kan o le gbegi kan de nisin ko wa gbe lere. Ko a ma fori bare fun ko ma pe l'Olorun Olorun lo wo Olorun o farama be l'Olorun lo wo farama ke yan ma pe omi ko ma pe l'Olorun ko ma si omi ko l'Olorun ni Olorun lo wo farama
bẹ́ẹ̀ni kí ẹ máa tọ́pọ̀ lé nǹkankan kọ́ máa pèlú ọlọ́run ọlọ́run lóhun ọlọ́run ò fara mọ́ ilá ìyáhù ọlọ́run ọba nìkan òun nìkan lè le sìn ẹ̀sìn yìí a lè sin lọ́run títí ká sìn títí ká lọ́ bọ́ lọ́run ẹni tó bá ṣe ìsìlámù nìkan lọ́run wẹ̀kọ̀m tó bá dọ́dọ̀ rẹ̀ lọ́kùnrin àtòbìnrin bẹ́ẹ̀ ọlọ́run lóhun yọ̀ǹda kéèyàn ó forí balẹ̀ fún nǹkan kan kéèyàn máa pọ̀ yìí lọ́run ilá ìyáhù àfọlọ́run tóun dá gbogbo ayé òkúta táwọn lọ́wọ́ gbé kalẹ̀ tó ń forí balẹ̀ fún tó ń pè lọ́lọ́run ọlọ́run lọ dà igi tó lọ gé nínú oko tó wá gbẹ́ ní nǹkan kan tó gbé kalẹ̀ tó ń forí balẹ̀ fún ọlọ́run lémi ọlọ́run ni mo dá odò tó orí ti ń sàn nì tó sọdọ ọlọ́run tiẹ̀ èmi ọlọ́run ni mo dá odò ọlọ́run tó dá odò lọ agbọ́dọ̀ máa sìn ọlọ́run tó dòkúta la gbọ́dọ̀ máa sìn ọlọ́run tó dá igi la gbọ́dọ̀ máa sìn ọlọ́run ló wọ yọ̀ǹda fẹ́nìkan kó sẹ̀sìn mí àyàfi ìsìlámù yìí ìsìlámù lẹ́lẹ́ sìn lẹ́lẹ́ déwájú ọ̀nì ọlọ́run òun lèmi ọlọ́run ọgbà lẹ́sìn ọlọ́run sọ́nbi àyà mi ó ní wà á mẹ́ta igi ẹ̀rọ ìsìlámù ní àbá wà láyé kúbọ̀ lọ́la òmìnir gbogbo ẹni tó bá sẹ̀sìn kan tó fi kú tó fi lọ́ bọ́ lọ́run òun ọlọ́run ò ní gbà láyé ìsìlámù nìkan ó ní inna dina inna lọ́la islam ẹ̀sìn ìsìlámù nìkan lẹ̀sìn tẹ́mi ọlọ́run ti mọ wẹ́kọ̀ mú ní gbogbo ìsìn bẹ́ẹ̀ láyé torí ta bá ní káwọ́ dáadáa àní musa alayhi salatu wa salam anabi isa alayhi salatu wa salam àwọn anabi ọlọ́run méjèèjì yìí ká mọ̀ sí pé àwọn yahudi àtàwọn nasara tí wọ́n ń pè lánàbì tàwọn gbogbo àwọn méjèèjì yìí ẹ̀sìn wọn ń bẹ amúgbà tí ìsìlámù dé ó ti bi gbogbo ẹ̀sìn wọn yìí ó ti bi owó pátápátá kò sí ti ń jẹ́sìn tiwọn mọ́ yahudi kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nasara kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nígbà tí ìsìlámù ti dé ìsìlámù ti kọ́ńkà gbogbo tí ń jẹ́sìn pátápátá kò sẹ́sìn mí mọ́ náà ló fà á tóbi pé iṣẹ́ tàbí tọ́lọ́run rà ní mahama kọ̀dá aránsíjọ kan anáì musa ọlọ́run aránsíjọ tiẹ̀ ni anábì isa ọlọ́run aránsíjọ tiẹ̀ ni àgbà tí wọ́n rán nípa mahama sọ̀lá ẹ̀sọ́ tí wọ́n rán níṣẹ́ ó ní wọ́n máa àrùzànáka ilá káfàtán alamin aran ní mahama aran oníṣẹ́ sí gbogbo tí ń jẹ ayé ni èyí sẹ́yìn amásìkí ìsìlámù tó dé nígbà tí ìsìlámù ti dé ìyẹn gbọdọ̀ fi kalẹ̀ àgbọdọ̀ sí mọ́ ìsìlámù kan lẹ̀sìn tí ẹ̀ lẹ́sìn tí ó lọ bọ́lọ́run tọ́lọ́ wọn sọ pé lápájá káàbọ̀ ọlọ́run wa ní bí ìsìlámù ṣe wá jẹ́sìn tọ́jọ́ pàtàkì yìí òun àwọn ayọ̀ǹda fẹ́ nìkan kán aláàtàbùdù ìlàhíà òun ọlọ́run nìkan náà nìyẹn gbọdọ̀ máa sìn lẹ́yìn bẹ́ẹ̀ ọlọ́run ni wọ́n bẹ̀rẹ̀ wá rèé ní ẹ̀yìn sáà nìyẹn bá a bá sin ọlọ́run tán tán sin ọlọ́run títí tán wọ́n bẹ̀rẹ̀ wá rèé ní ìsáà nìyẹn ọlọ́run wa sọ pé dáadáa dọwọ́ ọmọ rẹ ó gbọdọ̀ máa ṣe dáadáa sóbì ẹ̀ ọmọ gidi ó gbọdọ̀ máa ṣe dáadáa sí bàbá rẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ gidi ó gbọdọ̀ máa ṣe dáadáa sí ìyá rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ wá rèé ní ìsáà nìyẹn ọlọ́run tẹ́ bá ti sinmi ọlọ́run tán kò sí tó kù mọ́ ẹ ṣe dáadáa sí ìyá yín lókù tẹ́ bá ti sinmi ọlọ́run tán kò sí tó kù mọ́ ẹ ṣe dáadáa sí bàbá yín lókù wọ́n bẹ̀rẹ̀ wá rèé ní ìsáà nìyẹn bàbá tó bí wá sáyé ìyá tó bí wá sáyé dáadáa tó wọ́ wa ká máa ṣe fún wa ọlọ́run ní ìmọ̀ yabulugan na indakal kibara ọlọ́run ní àyíká mọ̀ yabulugan na indakal kibara ọwọ́ àárẹ̀ wọn títí yabulugan na indakal kibara àwọn méjèèjì òbí rẹ̀ yìí wọ́n wá di pé àwọn méjèèjì wá dàgbà àdúhùnmá àwòkìlàhùnmá ọlọ́run ní ṣeéṣe ń gbà mí ìyá àti bàbá ni ó dàgbà sọmọ lọ́wọ́ àbí ṣeéṣe ń gbà mí bàbá ọlọ́run ò ní kó dàgbà sọmọ lọ́wọ́ ìṣeéṣe ń gbà mí ìyá ọlọ́run ò ní kó dàgbà sọmọ lọ́wọ́ ọlọ́run ní inú káàrọ̀ méjèèjì dàgbà sí ọ lọ́wọ́ àbí kó ṣe pé ọ̀kan nínú àwọn méjèèjì lọ́nà ni ó dàgbà sí ọ lọ́wọ́ láìlá ìlọ́lá ọlọ́run ní fọlá tẹkùn láhùnmá hufin ọlọ́run ní ọ̀rọ̀ wọ̀nyí ọmọ rí ọgbọ́dọ̀ sọ sóbi ẹ̀ mọ́mìmí ìwọ́nù yìí kò tọdọ̀ tẹnu ọmọ rí jáde sóbi ẹ̀ dábì mi ìkìlọ̀ fún yín ọmọ rí ọgbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fóbi ẹ̀ mọ́mìmí kí ni ń ṣe yín gan ọmọ rí sọ bẹ́ẹ̀ dábì mi kí ni ń ṣe yín gan ọmọ gidi sọ bẹ́ẹ̀ gbogbo àwọn àṣàkáṣà àpárá tí ó da ọmọ rí ọgbọ́dọ̀ máa da fóbi ẹ̀ káwọn wàhálà tí àti bàbá ṣe lérí wa ká tó dáyé káwọn òfìsí náà tí àti bàbá ṣe lérí wa lérí pé a fẹ́ gbáyé yìí ẹ̀rí pọ́nà sọ́nà àyà kan tí ń ròyìn gbóòní ìyá ṣe bí ìyá ṣe rí wàhálà lérí pọ́nà fẹ́ wáyé kò sọ́mọ́ ń bẹ̀ àmọ́ lọ́run rìpọ́ọ̀tù rẹ̀ kọ́mọ́ bá a lè mọ̀.
o ni ya iya to pon kaluku wa ngba tan loyun kaluku wa wanan ala wani ola leri ole ni ibiti o biti iya ti bere nu to ba ti di pe oyun ba ti duro sobe yin lara obi o si ni gbadun aye mo wanan ala wanin obi na mo sun kaakiri yo mo sun wo kaakiri ni gbogun to lagbara lati le se tele ko ni le se mo bo se lagbara ati le jeun tele ko le jeun be mo o le lagbara ko fo lo soke fo lo sisale ko ni le se be mo wanan ala wani obi ni dole bo ba di ko loyun ni to ba lo suti won na mo se ko mo se wahala pupo mo ko mo se pele pele olo ni wahala nu yin wa lo be gba titi obi mi ba loyun ko ni se ri mo ati bo mi sara yo mo nila obi mi ba loyun ati wo so inira ni o je fun bobirin mi ba loyun ati soro inira ni o je fun bobirin mi ba loyun onje to ba se to fo wa ara re danna fun ara re ko ni le je to bi mi ba loyun yo ma toro nje je ni to bi mi ba loyun gbogbo nkan irisirisi ni o ma yo si lara wanan ala wani obi mi to ba ti loyun ti o fi bimo losu mesan bayi yo ma tuto kaakiri agole ni bobi mi ba ti loyun tan koni le fi onje kanu bayi gari ni o mo mu titi to su mesin pe wanan ala wani se mi tori o mo tin benu e ni omo tutu o mo wo benimu wani o mo mu itori o mo tin benu e omi gbona o mo wo elomi mu wani o mo mu tori o mo tin benu e ibe an fe gbesun won mo fe gbesun mo te man takaka sun won mo takaka sun mo bo tu joko lojo ona wani mo joko lojo ona mo bo tu dogo wani o mo do pupo mo gbogbo nkerisirisi won ma ni ka be amomo se mo tori gan kon tori omo tin benu e ni olo ni wanan ala wani ole leri ole ni yo kaluku wa fi loyun re sinu olo ni wahala yo mo wa gbe lo gbe bo yo mo gbe lo gbe bo yo mo gbe lo gbe bo la ilaha illallah wa fi salu fi amaini to ba di pe alaboyun wa ti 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 debi jo fi bi mo ah gbogbo won mo to meto ya re to mo pataki ti e ronu jo to bi o saye bo ba ronu wahala tin ba bo leyin ronu jo to bi o saye sayyidatuna maryam to bi so bi anabi isa alayhi salatu wassalam olon o so lara re bi maryam se loyun isa to si fi bi wakati kan ni wakati kan to wa fi loyun isa to si fi bi e wa ogun to pass down wakati kan ka fi wo eni to wo oyun losu mesan inu awon iya wa elomi uru lodun kan elomi uru toju be lo maryam oyun anabi isa to ni yi osu to fi loyun isa wakati kan pere lo fi loyun isa anabi isa iwa ni nigba ta nabi isa gba to fe bi isa wa na wa na ni o nigba to wa di pe mo mu o wa rin titi o rin lo bi gi kukute la bidu kan o fe yin ti be bo si fe yin ti bi la bidu yi ni won so fọlọrun pe ah ya le itani mitu qabla haza pe olorun won ma se mitu qabla haza o ye kin ti ku saju ojo ni wa kuntu nasi amasi o ye kin ti den tan gbagbe ah iru ewo leleyi latara pe mo fe bo lara re abi amọ se pele are tori pe mo fe bo lara won ni koni mo nti o wi koni mo nti o so tori ni ra be olorun ni bo wa se ko se wahala tan to bi mo tan wo fi salu fi amaini olorun lo tun wa ku tito fi amaini iya o tun wa fun omo lo fi amaini ni odun meji eyi lo lo n gbe kale pe gbogbo abi amo to ba bimo lobirin kodi ya to lo n gbe kale ofi to lo n gbe kale ni pe oyin to ba bimo lobirin o gboro fun omo re lo mu o gboro fun omo lo mu haulaini kamilaini o haulaini kamilaini odun meji gboro pe tobirin gboro ifo molomu kalo gboro topic odidi kan ni bo lati fo molomu awa twitter aka ya lo sibe ni olo ni won fi salu fi amaini o wa tojo omo na yo toju e fun odun meji olo ni anishkurili wal walidayka ila yal masir olo ni o ya ko mo ko me omi olohun ko mo mi dupe si to ba dupe femi olohun tan awon obi re dowo re omo lobi koko toju saju ko to toju enikeni laye gbogbo ọmọ tó bá ya dáadáa láyé ọ gbọdọ jẹ kẹhàn lára àwọn òbí ẹ kọlọhún kẹhùn gbogbo ọmọ tó bá yọ ọmọ rẹ láyé ọ gbọdọ jẹ kẹhàn lára òbí ẹ pé ọlọhún sànú
kini se woma ton support ya re leri baba re kini se woma ton support baba re leri ya re e ba meji won fe ra won kan to bi won sai ko sin to ko ma da sari won omo re omo gidi bi baba re abi ya re banja o ma patu sa mejeji nnu ni bi o ba si le se be ko sa ko le ko ma jo soju won omo re kan gboro won bi ja ya re leri baba re omo gidi kan gboro mo bi ja baba re leri ya re omo re kan gboro ma so le nja re pe adadi mi lo se wahala ni mi kin kilo kan omo gidi kan gboro ma so le nja re lenu re pe ya won lo se wahala ni kilo kan be olorun ni ife nikan le ni pe ko mo se dada fun olorun meje olorun laa mejeji ni mo fe ko se dada fun tori pe kini olorun laa mejeji fala takul lahu mahuffin oran we yan mejeji lo gboro so si asakasa asaburuku mami mi embe oro re de de ni so bi re to bi o daddy mi embe oro ti o da ni so bi to bi o ninu mami mi ki lo n sele gan oro buruku ni bo tin so si won inu olohun odun si o oro le oro gidi oro mo lu abi oro teriba ohun lo ma ri gboro mo so so bi e olohun ni yonda be la takun la ma offering sio ya re goro ma soro ko ma ko sire won leri baba re goro ma soro ko ma so ko ma ko sire won leri o goro lai dia kankan nigba ti baba re ba so lowo o ma gidi o goro lai dia kankan nigba ti ya re ba so lowo o fi won le o je kan so ase ta ba pa fun o ma re goro tele ni olo ni wala ten aduhuma o ma re o goro ma jage ma ya ti baba e ma ni kilo de gan dadi bi kilo de gan kilo ba gintu se fun yin omo re se be kilo le se to le ton ti baba se ko to waye kilo le se to le ton ti baba re se igba to wa nkekere kilo le se fun ya to le ton ti ya re se ko to waye kilo le se fun ya re to le ton ti ya re se igba ti ya re ton gba to kere to mo nkeke o te ka omo ronu ka mo nta se le awon obi wa time ti ya ti baba nse wahala leri omo awon se wahala ohun nitori ti o ba le ye ni ni won ba kekere wahala ti wo ni won se leri iya da ti baba re iwo nse nse ko lo nsira won dia ki olorun si ko sira won pele pele ni iya opo lo iya opo lo de yo po won gba to lagbara ngba ti ya ti o lagbara si won lagbara ti pe won se jade sita inta se fun won melo ni wari se fun won be on ni wala ten fala ten ani huma o ma re jage ma ya re be lo ma re jage ma baba re on wa kulluhuma qawlan karima oro tutu oro alapon le yan so so bi eni so to elu won da da pele pele teri ba fun bi re iya ra ti baba re teri ba fun to ba teri ba fun o ru polo obi o soke Allah ni wa afin lahum jana azul min arrahma Ọlọrun lọ magidi iya apa re re le fun iya re iya apa re re iya apa re le fun baba re afillahu ma jana azul min arrahma re iya apa re le fun iya re ati baba re ki won ri tegun tori won se wahala leri re aimaye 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 baba ko so lo pari ko se force kankan ri amon tori ko ba le je tori ko ba le mu o de o de gate man fẹgbẹ ọmọ ẹ àìmọye ìyá tó dalágbàfọ nítorí ọmọ àìmọye ìyá tó dẹni tí ń lọ nulẹ fẹni tó lè bí nínú nítorí kẹ ẹ bá lè jẹ kẹ ẹ bá lè mu àìmọye ìyá tó dalárù láàrin ọjà nítorí kọ ọmọ lè jẹ nítorí kọ ọmọ lè mu àìmọye bàbá tó dẹni tí ń gbàárù láàrin ọjà nítorí kọ ọmọ lè jẹ nítorí kọ ọmọ lè mu ẹni tó tó wọn sọrọ sí wọn ẹni tí o tó wọn sọrọ sí wọn sẹbi torí wàhálà tí yìí náà ni wọn ò fẹ kẹ yìí náà máa wojú olójúkọ ẹ tó jẹ ni wọn ò fẹ kẹ máa wojú olójúkọ ẹ tó mu fáwọn kan máa ń ra sọ fáwọn ọmọ wọn àwọn náà fẹ máa ra fún yìí ni náà torí ẹ doníbàárà sí náà torí ẹ dẹgbẹ ọmọ wọn sí àìmọ yìí bàbá tó di dírẹ́fà kì í ṣe pé fúnnú fẹ́ dọ̀ di dírẹ́fà náà ó di dírẹ́fà náà torí ìwọ ọmọ ni
iwo omo na olohun wa so fun won pe bo ba ri wahala ti ya ti baba re si hafillahu ma jana azul min arrahma olohun ti wa gbi oga iya pa re o ti ni iya lapa hafillahu ma jana azul min arrahma re iya pa re le fun ya ti baba re ka won na ri tegun je ko mo ko lon ke o je mo ko lon sanu re je kan ri apere anu lara ya ara ti baba re baba re ti ya re ni di moto won era Wasi ora moto vale ora moto fun yawo re baba ara ti ara ya sin je won wo bi ton ra awon ma re lo wo le ewe lowo nla ton ra awon ma ti e lo baba ara ti ara sin ra re baba ara ti ara ko ni won so fun won lenu pe awon le koko family house iwo ti wa kole ki bi eye o wa fa awon le sinu ebutu kan sa ma gbe be o tun lewu na se fun won o je mo bo lo se sanu re to internet n gboro omo mi bo lo se ke to awon obi re internet n gbo pe ah se pe be na la wa ja se bayi to omo mi o toju ya ko toju baba ayan mo a so fun ya ti baba pe la ke ba ki la pa ja bayi lo se fun wa oro wo ga se re hafillahu ma jana azul min arrahma omo da da yin re ya pale fo wo bi eni kan le ri tegun takule fun ye ni ati baba eni ke se pa bin sin won ani yan lorun fe wo ninu gbo won se ta ba se komo on lo le fun baba re komo on lo le fun ya re ani yan oni fin ki won la fe wo amelomi tori agreement ka ya ta ife kan se yo wa lohun ti gbesi kesi to n gba yi o won o gboro kunle fun ya won mo esi to n gba yi o gboro kunle fun baba won mo ikunle to n kunle fun won tele so o fin sin won ni o fin sin won e ba ni yan ko o fin pe won le o fin ki won ni awa to ipo very ara ti baba re fi o wa ko na o lo fe gba sokuto re wa ni dele ma to ipo very ara re fi sokuto re ni dele ma to ipo very baba re fi o wa so fun yawo re pe to yawo re o ko ba kunle fun baba re ko si ba kunle fun ya re ma bo ba nba baba re solo bo se duole won leri ni o ni afillahu ma jana azul min ar rey gbogbo to ba ni re le fun ya ara ti baba re e debi pe ti obi ba n pe o to ma n pe o lori phone omo re ibi to ba wa o ja won eyan mo pe ya bi baba re ni pe o pelu respect omo fi ba won soro elomi omo be ya ya omo ko ri call ya re o wa ma call ti e ko pe won para e mo lo le wa ti se pe wa waju olohun e mo lo le wa to ri call ya re to wa ma call ti e pe ma para pe para wahala laja po ah bo ti wi o ti se lohun en to ba jo mari laye bi baba re ba npe gogo to ba wa awon yen goro mo pe ah daddy re ni pe yi gogo en to ba jo mari laye mo me le ba bi mo me le ba npe lori phone ibi to ba wa awon goro ko mo mi re ni pe tori pe awon nkan ti o mo se awon yen goro mo pe ah omo dada lo mo yi ori number ya re o nko ti re ori number baba re o nko te ore to lo bala ki amo ko ti de re do so po fe mo ko si bi to le o ko ba le wa to ba number ya re o gboro so fun won ni pe e da to won le mo binu in pe yin pada opo won lenu e da to won le mo binu mo se wa meeting kan ni in pe yin pada opo won lenu amo n court re pe to ba later ni pada mo pe won ah e so mo re afillahu ma jana azul min arama o mo re re ya pa re fun baba ti ya ni kan ri tegoke ola lo mo ko rabbi rahamu ma kama rabbayani sagira ay ba wa ma ke wa laye do wa ke won ti laye eyo kan lo ku ni mejeji lo ku ni o se tun a ma gba obe o ma be olohun tori o le ke won to mo olohun se fe ke won to o tun wa ran olohun si won pe olohun mo ba nke ya ni mo ba nke baba mi anabi muhammad sallallahu alaihi wasallam ori gbogbo ma laye to ba yo ma re to yo ma dada eto to godo fun ya ati baba re 24 ni eto yi to se pe ti o ba fun ya ati baba ni 24 yi o ku bi o se gbe gba niwaju olohun oba to da ana ma mo lo so be sallallahu alaihi wasallam kila koko anabi ni muhataba anabi ni muhataba muhataba tuhuma bil lutfi wal adab anabi gbo mo to ba yoma dada to lo ba ya ati baba ya soro bil lutfi wal adab o gbo mo soro pelu anu wal adab ateko
oduro ti baba re ni gbogbo agbole o wa duro ti baba re lori o so baba re pe he after all baba ni a emi ni bo so e ba mi soro ki le mese fun mi o nyeye baba re ni gbagbata o nyeye ya ni gbagbata bi lutu wala anabi ni anu lo ma fi bo bi soro ati baba kan so fun oni si pe abele fojo lo su baba re keru mo bobo ko ni a iyu gan lo ya ju e lo ah e so mo re abele fojo su mama re ayu gan lo ya ju ki mo bo aye ti wa mo gogo la kan fojo re su ya ati baba re ko si nto be si pe o ni gba si won lenu o si ni gbo na ni 24 la na muhammad ka ipe nti o to mo goro mo se fa wo bi e te pe ta ba wa eyo kan ti nbe ta ba ri o ku mo mo se la waju olo kilo nko to ngbe iya to ngbe iya re le iyawo re leri kilo nko to ngbe o je ki iya re o je ko jadun re kan mo ko mo dada ni won na je fa won o ri charge card iyawo re ona card sori phone re o ri charge dsv fa won mo re fa won iyawo re iya re si ri joje somo wa ni won si won si ma pe ruwe lo won si le ma da nko mo ni won na e somo to ro ba re so fun e somo rara ko re somo lo abi ko toju iyawo re atomo re ko wa de ko lo mu le mi re ju to ko toju iya to bi o ninu lo abi ko toju baba to bi o ninu lo omo mi wa wale o wa family o si na odun yo ni oso wa wo pe o ti ra mo lu si society tin gbe iya ti baba wa mi tan wa ko je kan ma do kolon ki awon oro ki awon ta won na ke sa ye lo se to ba re so fun mo o sa ye o si se to da in to wa se o nda jo kale nde ni to ba se fun iya ti baba re omo se be fun ona be ju be lo ani afullahu ma jana azul min arrama kul rabbi wa ma kama bani sagira kilo le se fun to le to nta se fun won to won lagbara ki won ro le pogbangba to nbe laye won lagbara kan sokumo kan lo ju osodo won lagbara kan fun olorun pogbangba to nbe laye ama won se be won toju re ni won ri o e ama kan lo ko ni o ni wali ummi kullu fadli wa ya khairu li ummahati o ni a ti ya mi ni gbogbo tin je ola se laye wa ya khairu li ummahati o ro lu titi olohun ri pe ko si ya kan laye to lore to bi yawo se lore to laye ah to won ba be fe yawo a ba be graduate school ko le gbe ya re yoju yo lo haya ya eri mi le gbe aba ya yoju yo lo haya baba ah o dagba tan ya to bi onunu ya won o se ri mo o dagba tan baba ti o bi onunu baba won o se ri mo awon oni won mo wu mo awon oni won o se gbe yoju mo o se n to gbogbo n to se won se pamo ni omo o se be fun oju be lo oni wale ummi kulli fadli wa ya khairu li ummahati ko si ya to da to ya mi laye tori pe gine hamalatni adahatni iya na hamalatni ya won lo gbe mi lowo e oran mo ko mo oran mo pa bi amo ba iya oni le sun tori ko mo ba le sun ebi omo paya ebi omo po mo iya oni le jeun afi to mo ba jeun opolopo ya won deni ti ko ni won do lori laarin oru nitori ko mo ba le sun nitori ko mo ba le gbadun omo mo sukun oni mo tin se eh abi ni run ni abi ni fo ni abo fe jeun ni abo fe won mo wa pase won mo lo tun won mo lo si tori ko ba leye ki won na wa ye tan ko mo daada se fun won mo oro ni daada yo goro se fun won to ba ta se dara o tun arin mi olohun si mo pe robbi ya ma wi ya mo ma ka mo ro ba en sagira be se kemi to laye olohun mo sa ba kemi ju be lo won mo re ti se nu tori ogun olohun ibi ta do lo ni to wa di je mejo a ma tesiwaju npa nta nabi so ni pe ka se fa won bi wa ta pe ni ogun ati meri tin se 24 omo sa se ajo mejo lo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.